èèyàn bá dúró ọgọ́rin ẹsẹ̀ ló jẹ́. mo jó lókun mo bòkun rẹ́mi mo jó lọ́sà mo bọ̀ sàwẹ̀. mo wẹ̀ lọ́sà tán mo ká sọ kọ́ra. ọ̀yá òde orin ewì yá. ọ̀yá ẹja rajà sẹ́ẹ̀kọ́. ẹja rolùpọ̀ mo kí gbogbo àwọn olùkọ́ nílé lóko. bẹ́ẹ̀ bá mẹ́rin sẹ́ẹ̀gbóhìnrin. mo kọrin fọ́ba mo gbadé mo kọrin fúdòyè mo gbàlẹ̀kẹ̀. ọmọ aláṣẹ mo gba sọ́yẹ́ bàbá sọ mo gbà láàrí bàbá àwọn ẹ̀rù. ilé ọmọ olùkọ́ àlá ìlú mo mú téńté mo mú jọba. àlìkáfìrí aráàrò kò ládé. olùkọ́ àlá ìlú mo mú téńté mo mú jọba. mo mú tàlàlà mo fi joyè mọ̀jẹ̀. èèyàn tó bá sọ olùkọ́ pẹ̀lẹ́ irú wọn lówó wọn bímọ. èéwù yẹn délé bàbá yóò dọ̀tun. àṣẹ̀gùn ti dóhun àdòtún bá ń tẹ́. ó ní omi èwù yẹn dèmí èwù yẹn gba iyì ó dọ̀tun lọ. ilé ọmọ olùkọ́ mo mú téńté mo mú jọba. mo falala mo fi joyè mọ̀ rẹ̀. tí ọmọ àsìgbà tó bẹ lọ́nà tó mú. kẹ́tẹ́kẹ́tẹ́ lọ yágùn délé ra. àkúnmí lọ yágùn dájàsẹ́. ẹ̀sìn ọ̀yádolú lọ yágùn délé èpo. ṣebí lẹ́fí ń jọ́mọ onípò gbà tẹ́tẹ́. lẹ́fí ń jọ́mọ olùkọ́ gbà rárá bí ọwọ́ aṣọ. òkùrù tó ti lé àjàsẹ́ wá ọmọ lápọ̀ lóye. ọmọ ọ̀yádọ́sìn ọ̀yádolú nílé adéyẹmí adéọlá. bàbá àtìyí bímọ títí ó sọ gbogbo wọn lórúkọ. ó ní ọ̀yábísí ọ̀yádẹ́ǹdì ọ̀yákájọlà ọ̀yásúnmọ́mi. àyíkẹ́ ẹ̀kú àjàdí ìkó àṣàkẹ́ ìkó àlàní ìkó. ọmọ ọ̀yádolú ọmọ ọ̀yátinúkẹ́. ilé ọmọ ìyẹ̀rú ọ̀yàn tí mo fíràn mọ́jàre ọ̀yàn wá fi lẹ́yọ̀. èrò jẹ́wọ́ títà mọ́tà tán. sísan ló san ìyẹ̀rú lóde ògbógi tí ń ṣúná kankan. ògbógi balẹ̀ tí ń tóògùn. òkè epo ni mo dé tí mo dásà pópópó. gbogbo àjàṣẹ́ lẹ́yìn bá bọ́yà èrú po ọ̀yà máa fún wọn lówó a máa fún wọn lọ́mọ. ṣùgbọ́n lóde ìṣẹ̀yìn lẹ́yìn bá bọ́yà rẹ̀ lú po wọn níwọ̀n lọ́yà ń fún wọn jẹ. ọmọ Ọ̀yádolú ọmọ Ọ̀yátinúkẹ́. olóde lẹ́ẹ̀kí ni mo wọ́yà délé mi ọ̀bọ̀yà ńlẹ̀. mo bọ́ ọmọge méjì kan ní sìkìsìkì tí ń bẹ láyà obìnrin kan òní. wọn láyà ń kọ́ wọn láyà ń bẹ lágbàlá níbi tó gbé ń fẹnu gbolẹ̀. wọn láyà bàbá yìí kọ́ ọ̀yà bàbá tiwọn ni. ó tún dé lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀. mo wọ́yà lọ sílé bẹ́ẹ̀ mi ọ̀bọ̀yà ńlẹ̀ mo bọ́ ọmọge méjì kan rọ̀gbọ̀dọ̀. ìkan ní sìkìsìkì tí ń bẹ láyà obìnrin kan òní. wọn láyà ń kọ́ wọn láyà ń bẹ lágbàlá níbi tó gbé ń fẹnu gbolẹ̀. wọn láyà bàbá yìí kọ́ ọ̀yà bàbá àwọn ni. ó tún wá dé lẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀. mo wọ́yà délé bẹ́ẹ̀ mi ọ̀bọ̀yà ńlẹ̀ mo bọ́ ọmọge méjì kan rọ̀gbọ̀dọ̀. ìkan ní sìkìsìkì tí ń bẹ láyà obìnrin kan òní. wọn láyà ń kọ́ wọn láyà ń bẹ lágbàlá níbi tó gbé ń fọmọ ní sìkìsìkì tó ń bẹ láyà obìnrin tó tún fosùn pọmọ lára. wọn láyà bàbá wọn kọ́ ọ̀yà bàbá ẹ̀yìn ni. kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́yàgùn délé ra. àkúnmí lọ́yàgùn dájàsẹ́. ẹ̀sìn Ọ̀yádolú lọ́yàgùn délé èpo. ṣebí lẹ́fí ń jọ́mọ onípò gbà ń tẹ́tẹ́. lẹ́fí ń jọ́mọ onípò gbà rárá bí ọwọ́ aṣọ. òkùrù tó ti lé àjàsẹ́ wá ọmọ lápọ̀ lóye. ọmọ aláṣẹ ló ń kì í délédélé ó ní ẹkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. àlàbá yín tí ò ní bèjìrì ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.